والبدر ìwọ náà ọlọ́mọká. àmín. من آيات قدرته. afáwọn olóyún ọ̀fun ní amatubela tọ́pìkì tó fún wa ni pé ta ló máa àlìjánà. ta ló máa àlìjánà nítorí a sọ̀rọ̀ bá nù ẹjẹ́ rìn bẹ́ẹ̀ díẹ̀ bàbá ilẹ̀ sùn. ta ni ọmọ àlìjánà. ìbéèrè lọ́wọ́ tàǹbáyà kéèna. afúláhà man zakaha. afa yìí bàbá ẹni ọba rí ẹ̀mí rẹ̀ fọ̀ mọ́ tí ọ̀sá gbà kó ń bẹ̀ qad aflaha qad aflaha eléyìí ń tọ̀ ó ti sórí rẹ̀ òun la eléyìí ń sọ sí ìdìrún. ọkà yẹjánu. wa man khaba man dassaha. la ilaha illallah. faqad khaba man dassaha. man dassaha ẹni bá dọ̀tí bẹ́ẹ̀ tó fi lọ bọ́lọ̀ tó dọ̀tí ẹ̀mí rẹ̀ tí o ní fọ tó fi lọ bọ́lọ̀ ń. ọtẹsẹ̀ bọ́ra wọn. faqad khaba o lose ọ̀dà nǹkan nù lára ẹ̀. o waste kíní kan sọnù lára ẹ̀. afa yìí baba o lost. omi dàsí lámùjẹ. gbóngbó orí ẹsẹ̀ méjèèjì ó di márùn. ó di márùn. ẹ bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ni kàkà nàbì nǹkan kan ò ní ṣe yín. gbóngbó orí ẹsẹ̀ méjèèjì ó di mélòó nù. Insha Allah. eékún méjèèjì ó di méje. ó di méje. bàbá dàdé lè fẹ́ nìkan àṣẹbọ. àṣẹbọnù àfi wọn tún Àfọlọ́hun. yẹn pẹ Ọlọ́run nìkan ló nìyún. ọfẹ kí àfààrẹ abọgàrẹ ọwọ akúnlẹ̀ ọwọ́ akúnlẹ̀ èyí sẹ́bọ̀. ọdàwọdélé ọtún àfẹrí kalẹ̀. àtún ọwẹ̀ báwọn. ẹ bọnu àtún ọwẹ̀. àfẹkàtún ọwẹ àtún ọwẹ̀ ni. ẹ bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ni esi jùdú lè Ádámà ọyẹ bá gbogbo yìí. ọyẹ gbòye kúnlẹ̀ kẹ̀kẹ́ Ádámà lẹ́ẹ̀kan náà. fọsọjàdú wọn sì kúnlẹ̀ pẹ̀lú ikú méjèèjì wọn kí Ádámà ìlà Ìbílísà wọn wá ní kílódé tó fi lè kúnlẹ̀ wọn ní ana khayru minhu Ọlọ́hun lóore jẹ́ Ádámà lọ khalaqtani min nari wa khalaqtahu min tini ọ̀dá òun látara ná ọwọ́ dá Ádámà látara ẹ̀rọ fún àwọn ní kí iná kó kúnlẹ̀ fún ẹ̀rọ fún. òun ò lè ṣe ó ṣe wọ̀. ọ̀gara àfa yìí baba àbá ọkọ̀ kó wọn ní kúnlẹ̀ wọ́n sàkìbára ọwọ́ kí Ádámù pẹ̀lú gara sàmàlìkì sàmàlìkì sàmàlìkì. bisimilayi kun faya kun àṣẹ Ọlọ́run wọnú ayé mi lọ. bisimilayi kun faya kun àṣẹ Ọlọ́run wọnú ayé mi lọ. bisimilayi kun faya kun àṣẹ Ọlọ́run wọnú ayé mi lọ. bisimilayi kun faya kun. ọ̀tọ́lọ́run bá máa ṣe ókùkù máa ṣe. wípé báwo ló ṣe ṣe. ohun tó bá kú Ọlọ́run ló mà dá lára kò sẹ́ni tó lè bí. wípé báwo ló ṣe dá. kábíyèsí Ọlọ́run ọba tó láyé o ọba ìgbà ọba ọjọ́ aráyé rọrùn àkókò àti ìṣẹ́jú ìwọ sálómi àṣẹ rẹ lòrùn fìràn kárí ayé ìmọ́lẹ̀ òṣùpá iṣẹ́ ọwọ́ ẹni gbogbo ìmọ̀ tó